Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos. Kò ṣe pé anybody bẹ́ẹ̀ fi kún o ohun ẹ báyìí la gbogbo ayé ń gbọ́ ìgbà tó lọ dòdòkúdò ń bí báyìí náà òun ló ṣe ya gbogbo ayé lẹ́nu ṣé kìí ṣe the same girl tó lóun mú àwọn fellow women òun pé wọ́n yàlè ṣé kìí ṣe the same girl tó ń chastise àwọn èèyàn online ìwọ tó péré motivational speaker fuck police bọ́n bá dóra wọn máa mú wọn so ìwọ dídí fuck police holier than thou àṣewọ náà ṣe burúkú tó jù bẹ́ẹ̀ lọ nínú òkùnkùn. That was how your picture emerged on social media. It was not self-perpetrated by anybody. And it was not a fiction either. You voluntarily decided to go into phone sex and physical sexual intercourse with numerous married men online, Dorcas. And it got leaked to social media. We also heard voice note of where the guy was telling you that he released your nudity to people. We heard where he was apologizing. That is the 4th or the 5th guy. So, got to man ye mi lenu ni episode. Ẹ̀yin ọmọ tẹ́ man ṣe bí èèyàn gidi. Kò sílé kò síta. So now, Saida Kemi, díẹ̀ nu story ọ̀gá ẹ̀ ló gbọ́ yẹn. Ọ̀gá ẹ̀ fi òbúta kite ó fọwọ́ rẹ̀ ló máa dó àwọn ọkọlé ọlọ́kọlé yẹn Dorcas Adéyínká ó fi ọwọ́ rẹ̀ máa ju ìwòwò ara ẹ̀ síta a gbọ́ voice note tó líkì látọ̀dọ̀ Bukky Jesse láti kọ́kọ́ gbọ́ gbàrà ọ̀gá ẹ̀ bọ́ta ó deny pé kò sí nudity òun ìyàwó ẹni tó lọ dó l'Amẹ́ríkà threatening pé gbogbo bóun ṣe ká pẹ̀lú ọkọ òun èyí tó tún wà l'Amẹ́ríkà kílẹ̀ ń pe bọ́ọ̀yì ìyẹn ọmọ Ìjẹ̀bú yẹn ìyẹn náà tún sọ bó ṣe máa ń sọ pé kóun bọ́ pátápó kó òun tóbi ó tún bá yẹn náà ṣe phone sex òkété whilst you were claiming married online. I'm sure you never would have thought in your wildest dream that this man will wake up someday to release your nudity to social media. You know, for some reason, it's a very good lesson for you. You know why? You have always been found chastising, criticizing, coming after your fellow women, bullying them for something similar. None of them has even done anything as bad as what you did. None of them have been ever caught doing the kind of things you did. The women that you go after, that you bully, you chastise, you criticize for dating, having extramarital affair, which you showed you, or going into a second marriage or a third marriage, none of them was ever caught sleeping loosely, waywardly with other women's husbands, except you. Even as a weary, I rikiti eko wasi to tie. Ìwọ ló kọ́kọ́ break record kó máa dodo kudo kó máa gba pátá anyhow ó dẹ̀ ṣe síbi tó dá ó rìnrìn ẹ síbi tó dá báwo ni adúró ẹ tó ná on race ẹ nílùú òyìnbó ló máa jẹ́ pé ìwọ ná máa ká ẹ ìwọ tó ń bú àwọn obìnrin ẹgbẹ́ ẹ tó ń pè wọ́n láṣẹ́wó tó sọ pé wọ́n yàlè wọ́n ṣe ya ọkọ lẹ́ǹkejì wọ́n fẹ́ ya ọkọ lẹ́ǹkejì wọ́n fẹ́ ọkọ lẹ́ǹkẹta ìyá ẹ̀ tó bí ẹ ò fọkọ lẹ́ǹkan ọkọ méjì mẹ́ta ni ìyá ẹ̀ fẹ́ ó ṣe jẹ́ pé ẹ̀yin ọmọ tó bá jẹ́ product irú ẹ̀ lẹ́nu yín máa ń yá sọ̀rọ̀ lọ́rọ̀ wo Saida náà Saida Kẹ́mi wàá dúró sórí YouTube wàá búgbá wàá báwo wàá bú ìkòkò bàbá ṣásùn èmi tí mi ò rí ẹ rí mo sọ yẹn pé kò kí ń rẹ̀ mí o this may not be ongoing for too long like ṣé o mọ̀ pé mo níṣẹ́ èmi ní àwọn ọmọ ẹyọ kan ló bí Saida Kẹ́mi ọ̀pá kan jalajala tí ò jára ayé tí ò jèrò ọ̀run ó ráyè tọ́ o kọ́lẹ̀ sọkùnrin lọ́rùn ni o níbi tó ti ń ṣorí burúkú kiri ó tiẹ̀ lè tọ́ ọmọ ọdún 4-5 ọmọ ẹ̀ ọkùnrin but you can be busy attacking this one that one online wàá máa búlì wàá máa bá àwọn obìnrin ẹgbẹ́ wàá máa pè wọ́n láṣẹ́wó àṣedálé moṣú ni ẹ bó ṣe lọ ló ṣe bọ̀ àṣán ti dẹrù ẹ síta
bó bá máa pè mí sìn ìyá Wàzó 50 years wà láì gbogbo bí tán bá náà ń gbede mo ti gbé dórí mi ò dúró láyà mo rù dáadáa dórí mo dẹ̀ rú re mind you mo rú re Ọlọ́run fún mi ní beauty ojú gbogbo ọmọ mi tó ń bú yẹn tó mọ̀ pé ó máa kùn ẹ́ báyìí beautiful children ni mo ní lọ́lọ́run fi kẹ́ mi ẹ ti rí wọn níta díẹ̀díẹ̀ sórí pé tó bá pẹ́ story Fúnkẹ́ ìyá ẹ̀ Mariam Fúnkẹ́ Odúèkè tó bá jẹ́ story ìyá ẹ̀ ló bọ́ta wá sọ ìyá àǹtí yín Suara màmá tó wé láwà ní lánàá ìyá tiẹ̀ gangan ó ń láti bọ́ta ìyá tó bí ẹ gangan à ń láti fi wọ̀n tí n bá jẹ́yàn bíi ti ẹni gbogbo fọ́tò ọmọ ẹ everything gbogbo party màmá ẹ bí ìyá ẹ ṣe 60th birthday gbogbo àwọn tó wà lẹ̀ the same way you were coming for my family jẹ́ kémi àti wọn jọ délé ẹjọ́ I don't know you mi ò rí ẹ rí láyé mi àmọ́ ó sọ pé olórí burúkú kan ń dá owó fún ẹ ó ní olórí burúkú kan ń dá owó fún ẹ owó bà ní lórúkọ jẹ́ wàá wá gbórúkọ àwọn tí wọn ò ṣẹ̀ Saida Kẹ́mi wàá bẹ̀rẹ̀ sí ní ra àràbù wàá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi Latifa lives in Basildon okay wàá bẹ̀rẹ̀ sí ní ra àràbù ohun tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ wàá bẹ̀rẹ̀ sí ní sọ wọn mi sórí mu just like I told you pé ó lè bomi lẹ́nu hello ṣé o mọ̀ pé ní tí ó mọ̀ èèyàn ò lè mọ story èèyàn nígbà tẹ́mi ò ń ṣe ọ̀gá ẹ̀ tó jẹ́ pé online lẹ ti ń bá òbò ẹ̀ tẹ́ ń bá ọyàn ẹ̀ Àbíkẹ́ wà very classy o ohun mo ṣe máa ń rẹ́rìn tẹ́ bá pè mí máwọn lọ́balọ́ba bẹ́ẹ̀ àwọn tán tún lè jà àwọn lọ́balọ́ba lọ àwọn tán lè ṣẹ́wọ́ àwọn lọ́balọ́ba sí wẹ́wẹ́ pọ̀ dànù wàá pàdé bọ́bọ̀ lé ní àwọn arálé fún ẹ wọ́n á ra mọ́tò fún ẹ wàá jáyé orí ẹ̀ kó dẹ̀ àwọn bọ́bọ̀ gidi tí wọ́n bá gbogbo paparazzi ọlọ́ba dé wọn ò fariwo wọn ò fẹ́ náà is coded àwọn yẹn náà tún wá ń gbòòrò ayé òun lè ṣe lè mọ bí tèmi rìn sí gangan gbogbo ìtẹ́ bá sọ ni mo máa ń yes mo ti gbọ́ ni tó bá dórí interview I will not say yes I will not say no because ẹ̀ láti gallivant sí lórí ọ̀rọ̀ mi ò jí sọ̀rọ̀ ìyá yín sórí gbogbo ilé tó wá play yẹn ìwọ náà wò olóògbé voice note wà ó lè rógolo láyé o kò sí bóyá fẹ́ mọ̀ ṣe tó fẹ́ rógolo láyé tọmọtọmọ tìran ẹ̀ ó gbé voice note wà láàrin ọ̀sẹ̀ kan ariwo ẹ̀ ti kú pa mo rò pé bóyá ń pariwo yẹn pé ó yẹ kí ìyá ẹ̀ Mariam Fúnkẹ́ kó ti wọ kómà kan ti gbé lọ sí ICU ni kó gbọ́ pé voice note yẹn ti pa ìyá ẹ̀ o ikú ti pàdánù o nígbà tó gbọ́ o no learn her lesson sórí òwe tí mo pa fún ẹ pé òjò tọmọdé burúkú péjọ yẹn kọ́ lolúwere máa wó pa wàá máa wọ ẹ̀yìn ẹ̀ wò wà láìkàláì wàá máa wo ẹ̀yìn ẹ̀ wò wàá jókòó síta wàá ló fẹ́ body shame àṣẹ gbogbo ara ẹ̀ kìdá body shame ni ìyá ẹ̀ mò ń bọ̀ lórí ẹ̀ ń sìn torí mo fẹ́ bá ìyá ẹ̀ ní gbólóhùn mo rí fọ́tò bí tí ìyá ẹ̀ tó ti gbé ẹ síbẹ̀ nísìn a ti rí ìyá ẹ̀ gangan pàápàá lórí Instagram your mother has an Instagram page ìyá ẹ̀ rè ìyá ẹ̀ tó bí ẹ gangan àti bàbá ẹ̀ rè ìyá ẹ̀ rè àti bàbá ẹ̀ sọ ẹ lè imagine irú ọmọ èjì tọmọ yìí máa jẹ́ tí ó ti kékeré tó ti yan kú tó yan àrùn tó yan àṣírí lọ́wọ́ tó fi ọwọ́ ara ẹ̀ mú gọ̀ǹgọ̀ ohun ọwọ́ mi ò tó dẹ̀ lọ fi fa ohun tọ́wọ́ ẹ̀ ò tó wálé fáwọn tó ní ẹ ó fi ọwọ́ ara ẹ̀ mú gọ̀ǹgọ̀ báyìí ó fi rí ohun tọ́wọ́ ẹ̀ ò tó tán bá ní wọ́n búyàn wọ́n fẹ́ jẹ lọ mo sọ fún yín pé tẹ́ bá wà lọ́ndà shade tí mi ò rí yín bí n ṣe jó lórí tí mo jọ̀gá tó nínú ẹgbẹ́ mi tí mo dálẹ̀ lórí Facebook for 10 years the no cyberbullying team mo lè má wà lé yín àmọ́ ọjọ́ táṣírí yín bá tún tán bá gbé ojú ọmọ tó lóun sọ̀rọ̀ sí ni àbí ìyá mo fẹ́ wo bẹ́ ṣe nípọn tó tíya lájà yín bẹ́ ṣe ní kìmí tó pé sẹ́yìn náà máa lè fèsì ẹ̀ tí má bẹ̀rẹ̀ lórí yín àti lórí àwọn family yín the same way you did to me and my family members Àbíkẹ́ ò láṣìírí o wọn mú mi níwòwò wọ́n ṣe mú dọ̀kásì tó ń fi
ìwòwò ẹ̀ ránṣẹ́ tí gbogbo àwọn ọkọlé ọlọ́kọlé káàkiri tó ń bá wọn sùn nínú inbox tó ń ṣe phone sex ló lọ ń pàdé wọn káàkiri different location táwọn ìyàwó wọn ń kà tó di pa àwọn boys yẹn release gbogbo ohun tó jọ pa wọ́n pọ̀ online. Mi ò bá yín rìnrìn ìdọ̀tí o, mi ò ń ṣòwò ọlọ́kùnrin dé online. Àbí kẹjọ wọn tó ó mọ nǹkan tó fẹ́ ó dẹ̀ mọ ibi tó ń rìn sí, and that is why there cannot be too much story about me, because mo mọ nǹkan tí mò ń ṣe. Èní kan náà ti ń dóyàn náà ti ń rúyàn o, ní omi pé mi ò ní customer o, mind you. Mo léyàn tí mo rún, mo lẹ́ni tó rún mi, of course ẹ̀kan wádìí kókó ni. That is to tell you pé mo master game tẹ́ ń lé yẹn. Ìyá yín màá kọ́ ìyá yín, màá train ẹ bó ṣe máa rìn ni. Nítorí pé ẹ jẹ́ ọmọ òtè ẹ lájú. Mo máa ń sọ fún yín gbà mí pé when you have street credibility and a substantial amount of exposure, there are ways you move and to make àwọn tó rò pọ̀ gan wá make wọn look stupid eventually. Wọ́n á gọ̀, wọ́n á di àgọ̀ tán jẹ́ yẹn gangan pé ẹ̀yin kẹ̀ ìyá yín ojú window tẹ́ máa dúró sí nìyẹn tẹ́mi ti ṣeré lọ. Story mi ò yẹ ẹnu kankan nu yín pẹ̀lú wàdọ̀ tí tẹ́ wù lórí social media. Tẹ́bí bá ń pa ìyá ẹ̀ ṣáídà, tẹ́bí ń pa àwọn ọ̀ràn ẹ̀ pàápàá, kò yẹ kó burú tó yẹn. Wo at the end of the day nsìn wọ́n gbé àwọn family ẹ̀ bọ́ta. Àwọn wèrè tó ń ṣiṣẹ́ fún wọ́n wá online, wọ́n ò bú ẹ láṣìírí inú ilé o. Wọ́n ní kán máa dáwó kú, owó bànújẹ́, owó àṣírí fún ẹ. Wọ́n wá ń dáwó fún ẹ láti jẹ tata ti gẹ́tì ẹ̀, tàti ń gbé gbogbo àwọn family ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dáwó fún ẹ because wọ́n mọ̀ pé sórí burúkú kò dé kó ló wà. Nítorí the moment tí ọwọ́ mi bá ti tẹ̀, mo ti set gbogbo kíní around you. Wà á dé Nàìjíríà on deportation, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó mọ̀ pé ò níwèé, ó mọ̀ pẹ́sẹ̀ ò dúró nílẹ̀ yìí. Ìwọ ló yẹ kó máa bá tó ń dáhùn èèyàn lóhùn. Ìwọ ló yẹ kó máa bá kó máa drag àwọn tí wọn ò ta sí ẹ. Tọ́n bá rán ẹ ń ṣe ẹkú, ó gbọ́dọ̀ tọ́n bá rán yàn ní iṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọ́mọ jẹ ni. I remember some time ago someone called me. This will be like 3-4 years ago. And the person said, "Oh, hey Jay, ó ní àwọn kinní kan tá fẹ́ kó." This was about election time. Ó ní àwọn kinní kan tá fẹ́ kó máa bá wa post sórí page here. And this person talking to me also has a Facebook account. And when this man approached me and he said, "Oh, ó láwọn kan tá fẹ́ kó máa bá mi post." So I said, "Oh, what are the things?" I asked them to send me one. He said, àwọn ò lè send, àwọn fẹ́ kọ́kọ́ béèrè pé ṣé màá ṣe. Kí ni nǹkan ọ̀hún? Wọ́n ní it's about a politician. So money really, okay, you are going to be helping us to post about the politician. I thought it was something to promote this, said politician. So eventually, I demanded to see a copy. I insisted that I see a copy. And then they sent me a copy. And I saw that it was something that was somewhere, somehow, defamatory to the said. And I told them, I said, money mi ò lè post here. I immediately called the sister. Brother yín sọ pé kí n máa hàn pé ẹ bá mi sọ fún wọn, mo ní mi ò ní lè post ẹ. Wọ́n ní really pé kí n hold on pé káwọn tó rí hard wọn bá hard wọn. Àwọn bá dá pé Àbíkẹ́ kò máa bá wa post ẹ. First thing tí mo fẹ́ bọ̀ mo ní ẹ̀sà, mo ní ṣe bẹ́ẹ̀ yìí náà ní Facebook account. Mo ní, can I ask a question? Why are you not posting it yourself on your own wall? And he went silent. I asked him on the spot, like, why can't you, since you have a social media platform and a, page, whatever it is, why did you not post these things yourself, sir? Why can you not post it yourself, sir? Why do I have to be the one? Because I know it was something that was highly implicating, that could get my enemy into trouble if I ever ventured it. And there's likelihood those people that are giving it to me deny the fact that they were the one that asked me to do it. I look at the implication, the side effect, the backlash of it on me, my own person. Because now, what the law says is, if they check me as a primary suspect, the primary poster of that thing, my chances of getting away saying it was the second person or the third party that asked me to do it was slim. So when I asked him a question like, why can you not post it on your wall, sir?
he went quiet. No, Àbíkẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ní pé sorry kíní election yẹn a kò fẹ́ sorry a ní láti expose ẹni yẹn èmi level lo expose yẹn èmi ò expose èèyàn ẹ̀yin náà tó ń ṣe ẹni politician ìyá mi ti kú bàbá mi ti kú mi lẹ́ni tó máa gbèjà mi èmi nìkan àtọlọ́run ni mo mọ̀ tó máa gbèjà mi torí ẹ̀mí ò kí ń kọjá yàrá mi mo rántí ọmọ ẹni tí mo ń ṣẹ́jú kan yẹn pé wọ́n máa ń rányàn ṣe kúngbà mi àmọ́ tó bá mọ ohun tó yẹ kó deliver tèyí tí ò yẹ kó deliver you act within the right of your kí ló máa ń pè citizenry tó bá ti rí pé ohun tó fẹ́ ṣe yìí ó kọjá human rights yẹ o ó kọjá ẹ̀mí ẹ o ó possible kó sún ẹ sẹ́wọ̀n o mi ò fẹ́ wàhálà bí kò tiẹ̀ má wá jọ́rọ̀ ọlọ́pàá tí èpè àti àtúbọ̀tún ẹ̀ bá dé ṣé mi tí mo post ẹ̀ náà máa wá mú abẹ́ni tó ràn mí ẹni tó ràn mí kọ́ náà máa mú á jẹ́ pé mi ni mo ní kànú tí mo fi lọ bá wọn ṣe. How am I even sure that it was not even doctored to get me into a trap? To get me, because it's possible people approach, ó lè jẹ́wọ́ gangan ni wọ́n aim láti ó ti yẹ yín clip wings ẹ̀ pé nígbà tá bá ti gbé lebo àbí ká kọ́kọ́ jù síbi kan mi ò fẹ́ wàhálà tí olórí burúkú ìwọ Saida Olúwakẹ́mi Odúnáyè ọmọ kí ló porúkọ ìyá ẹ̀ Mariam Fúnkẹ́ Odúèké tó bá ti kọ́kọ́ gbé wò pé iṣẹ́ ikú tán fẹ́ rún ẹ ìtọ́ni kó lọ máa bàyàn lórúkọ jẹ́ ẹni tí ò ṣẹ̀ tí ò mọ̀ ẹ́ tí ò rí ẹ rí ẹni tí má rí ẹ rí sìn kí n rí pójú ẹ kan bá rí báyìí ni mo lè pè ẹ́ láfọ́jú bí n bá rí ẹ bọ́wọ́ ẹ bá ṣe báyìí sí bóyá òun ni máa pè ẹ́ mi ì rí ẹ rí mi ò mọ̀ ẹ́ rí mi ò bẹ́ẹ̀ dòwò pọ̀ rí mi ò ní kankan against ẹ mi ní kankan. Do you understand? 1 second, guys. Timmy, kí ló ṣẹlẹ̀? Gba kọ́kọ́rọ́, ó ti gbàgbé nǹkan àbí? And you put it back in. The weather has changed again. It's raining? Oh, it is needed. It's just too hot. Pardon me, guys. That's Timmy for you. We'll keep going up and down for getting phones. So, do you understand? Èèyàn máa ń gbé nǹkan wò social media, and let me tell you, ìwọ̀n tó rò pé ó lè sún ẹ sẹ́wọ̀n, ìwọ̀n tó ga ẹ òkété tí ó rò pé ó lè sún òun sẹ́wọ̀n Dorcas tó fi ń ṣe falafala òun ló eventually sún sẹ́wọ̀n ní Nàìjíríà pé Naija náà ń pè bẹ́ẹ̀ yẹn Naija ò ṣe ìlú òyìnbó gan tán bá yín po dáadáa mo ti gbé kan lọ rí tán ti sentence ẹ̀ nínú London yìí náà ni kò sí nǹkan tó ké tí ò ṣe wọ́n pàpà sentence ẹ̀ kò yọ nǹkan kan ó affect record ó dẹ̀ tún ṣì wà hàn nínú London yìí ó mọ̀ pé ìyá ẹ̀ bàbá ẹ̀ ó máa kàn wọ́n ṣúrí Adécourt ó gbé ìyá mi tí ò ṣe ó gbé sórí wọ́ọ̀lù ẹ̀ ó gbá ọmọ mi ó gbé sórí wọ́ọ̀lù ẹ̀ ó gbé ẹni tó mú ẹ ṣẹ̀ṣẹ̀ kú tí ò tán mọ́ wá o but woman yẹ kéèsì ẹ wà online láti 2022 ni ọmọ ẹ̀ títí tó mú ẹ fi kú ọmọ tó kú lọ́wọ́ ẹ̀ sọmọ 30 something tó da ọmọ 5 sílẹ̀ tó da baby sílẹ̀ ó wà so insensitive to the point pé ó bẹ̀rẹ̀ sí ní bully èèyàn tó wà freshly bereaved ìyá Folúṣọ́ ó bẹ̀rẹ̀ sí ní gbé tí ìyá ẹ̀ Mariam Olúfúnkẹ́ Odúèké tóun náà bá fojú sunkún ọmọ tó wáṣọ ọ̀fọ̀ ṣé wàá ṣe bẹ́ẹ̀ fún ìyá ẹ̀ tó bá jẹ́ pé ìyá ẹ̀ ni wọ́n kú dànù lọ́wọ́ ẹ̀ Saida Kẹ́mi would you do that? Would you be happy seeing another blogger pé ọmọ ṣe kú lọ́wọ́ ìyá ẹ̀ o Mariam Olúfúnkẹ́ Odúèké kan wá gbé kan sọ pé òun wáṣọ kan náà gbogbo fídíò ẹ̀ ló wà níbí báyìí gbogbo bó ṣe gbé ìyá Folúṣọ́ ẹni tó ọmọ kú lọ́wọ́ ẹ̀ tó sọ pé ìyá Folúṣọ́ pé kò pààrọ̀ aṣọ pé aṣọ kan náà ló tiẹ̀ máa ń wọ̀ wá nítorí ẹ̀ wọ́n wá ìwọ rí pé wọ́n fẹ́ milk general public ìyá Folúṣọ́ wá tọrọ owó tó ọ̀gá ẹ̀ ni olórí àwọn oníbàárà nílẹ̀ yìí kò sí ohun tí ò lè tọrọ owó ẹ̀
ẹbẹ mi Àbíkẹ́ níbi irú ẹ̀ rí ìwà banilórúkọ jẹ́ ṣe bó ní ìyá ṣe bó ní bàbá tó bá jẹ́ pé ìyá ẹ̀ tí gbogbo ayé ń wò yìí Mariam Fúnkẹ́ Odùèkè tó bá jẹ́ pé ìyá ẹ̀ yìí òun lọmọ kú lọ́wọ́ ẹ̀ ní òjijì ṣé ní adùn wà lè gbé ṣé wà lè gbé bá mi send kíní ẹ̀ sórí 074 mi bá mi send ẹ̀ sórí 074 mi ò lè rí ṣé wà lè gbé àbí tó bá wà níbì kan torí pé ẹbí ẹ̀ kan ṣẹ̀ṣẹ̀ kú ṣé tán bá gbé wọn tán bẹ̀rẹ̀ sí ní bully one line how would you feel as a person? This is someone you don't know. This is someone you have not met per adventure or any way. Yet you have the audacity, the effrontery to pick on a picture, to post that regularly on your YouTube just because you want to earn stipends. Just because of earn stipend. Ogbe ẹni tí ó kú ọmọ ṣẹ̀ṣẹ̀ kú lọ́wọ́ ẹ̀ tó wà bereaved decider. Ó bẹ̀rẹ̀ sí ní blog yẹ. Ó ń pè láláṣọ pípọ́n ní kò pààrọ̀ aṣọ. Bọ́mọ bá ṣánkú lọ́wọ́ Mariam Fúnkẹ́ Odùèkè náà. Sọ fún pé kó lọ gbáṣọ ẹ̀tù kó wọ̀. Káyé lè fi mọ̀ pé nǹkan ṣe. Ní kó gbé sányán kó gbà lárí bàbá aṣọ jáde ní kó wọ̀ níbi tó bá ti ń ṣọ̀fọ̀ ọmọ. Káyé lè mọ̀ pé nǹkan yìí tiẹ̀. Ìyá ẹni kò ní kó dẹmọ fún ẹ pé tọmọ bá kú lọ́wọ́ ẹ o. Báwo ló ṣe máa múra? Bóyá gbà yẹn wà wá fi ẹni tó ń bú ní gbèjégbèjọ́. Tọmọ ṣẹ̀ṣẹ̀ kú tí ó mọ̀ ẹ̀rí àwọn ará oko that they can hardly even afford to eat oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́. Orí social media náà ti dáwó fún ẹniyẹn inú igbó pátápátá báyìí níbàdàn lẹni tá à ń wí yìí ń gbé tó ń struggle jẹ́jẹ́ wọn ni wọ́n ń lọ ọmọ wọn ò wá bá yín kẹ́ help òun fúnra yín lẹ lọ gbà tọmọ yẹn fi kú sí yín lọ́wọ́. Ìgbà táwọn ọlọ́pàá kọ́kọ́ declare Dọ̀kásì ọ̀gá ẹ̀ ó fún ẹ lówó ìbanilórúkọ jẹ́ tó kọ́kọ́ declare wanted. Àwọn ọlọ́pàá sọ pé kó lọ gbé ọmọ yẹn wá. Àwọn fẹ́ rí ọmọ yẹn within so hour, so days. Ìgbà yẹn ó abandon order àwọn ọlọ́pàá. Títí tọmọ yẹn fi kú sí lọ́wọ́. Ìgbà tó lọ sí Àbújá tán kọ́kọ́ gbé tán detain ẹ̀ díẹ̀. Wọ́n sọ fún pé we give you so days to present Folusho. And she said yes, she will be bringing her. How come the next news we'll be hearing is that Folusho suddenly died? She was busy going to parties. She was busy chasing Abike. She was busy going in an unhealthy race with Abike Jagaban. Bóyá tó bá jẹ́ báwọn ọlọ́pàá ṣe sọ pé lọ gbé ọmọ yẹn wá. Bóyá tó bá gbé lọ lọ́jọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin. Perhaps the girl wouldn't have died today. And by the time she presented the girl, it was a corpse that was presented to the police. This was after a month that she's been asked to go and present the lady. Ìjọ́ wo ló dé tó fẹ́ gbé kú oníkú. Ìyẹn wọ Saidakemi Odunaye. Ìjọ́ wo ló dé orí Facebook tó wá ṣe ṣe ẹrú. Ìjọ́ wo ló béèrè lọ́wọ́ àwọn tó ń ṣerú ẹ̀ lánàá. Wọ́n fi aṣọ ẹ̀jẹ̀ bora lọ ni. Wàláì tàláì. Nísìn wọ́n gbé ìyá ẹ̀, wọ́n gbé bàbá ẹ̀ the same way you did to so many people. I went on, was it on YouTube this morning? And I saw what you posted again. Ìyá rẹ̀ o, ìyá ẹ̀ ti block account yẹn lórí Instagram. That's her mother. Her mother has quickly blocked Ajia Mariam Fúnkẹ́, ìyá ẹ̀ nìyẹn. Ṣé mọ̀ pé until this morning, early today, that account was still opened. Gbogbo nǹkan tó rò pé yẹ tí yẹ ro pé òun blocking be gbogbo ẹ̀ pátápátá láti kó file. Gbogbo video tó lọ edit tó lọ yọ kúrò tó fi sí private. Gbogbo ẹ̀ pátá ni mo ti download lórí YouTube. Video ẹ̀ kú ńbẹ̀ ṣàbà. Kẹ́mi Saida Odunaye ọmọ Fúnkẹ́ Mariam Odùèkè. Video ẹ̀ kú ńbẹ̀ I download. Mi kí n lọ sí war. Like Marco weapons me dání. Do you understand? So mo bẹ kó gbogbo ẹjọ́. Nítorí ìjọ́ tó bá máa dẹni ẹ̀wọ̀n pátápátá. You are a sponsored blackmailer. Owó agbanipa tán dá fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tó tún ṣì ń gbà. It's part of evidence. Wọ́n ti mú Tóyìn rí. Ǹjẹ́ kí lorúkọ ọmọ yẹn? Kí lorúkọ ìkejì? Ó dẹ̀ sọ ní Dọ̀kásì fóun lówó ni kó wá máa bá yé àwọn èèyàn jẹ, which was established truly because
ó fún ní owó transfer ibo lẹ ti rí owó on dá ẹ dá owó kẹ́ fi ṣe oríire ẹ dá owó kẹ́ fi ní lọ síwájú bí wọ́n bá fún yàn ní 200,000 tíyàn bá mọ̀ nǹkan tíyàn ń ṣe èèyàn á gòkè àgbà at least jíjẹ mímu á bọ́ sí nídìí ẹ̀ sórí 200 yẹn tún pọ̀ lọ́dọ̀ àwọn kan tó wà nínú oko all they needed is kọ́kọ́ lèyàn kó bí 20,000 cash péré fún wọn nínú oko bó jẹ́ ke gàrí bó jẹ́ kìíní kan wọ́n á gbé ń bẹ̀ wọ́n bó jẹ́ orógbó wọ́n á lọ kó bó jẹ́ obì nínú oko yẹn wọ́n á lọ kó wọ́n á máa yí mọ́ra wọn wọ́n á máa lo turnover yẹn títí tó máa fi di 40,000 tí 40 yẹn fi expand the business yẹn tá di 50,000 ìdí iṣẹ́ ẹni náà sọ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa mọ̀ ní lọ́lẹ̀ wọ́n á yímọ́ rather than kan wá gba iṣẹ́ ìbanilórúkọ jẹ́ iṣẹ́ apààyàn iṣẹ́ burúkú kẹ́ máa gba àràbù fáwọn èèyàn kẹ́ máa bà wọ́n lórúkọ jẹ́ kẹ́ rẹ́ni tó wà lókè kẹ́ máa fà wálẹ̀ iṣẹ́ ìbanilórúkọ jẹ́ òkè ṣiṣẹ́ tó ìta ṣáìdà ìyá ẹ bàbá ẹ tán bá kó ẹrẹ láti ilé ẹrẹ tó rẹ ní kó ẹ tó rẹ róbì bí ẹ iye á ti sọ fún ẹ pé kó tó ṣe nǹkan burúkú kankan ta tó máa mú àbùkù wá bá wọn ro ti yẹ ẹ o ro tòun yẹ ẹ o ro ti bàbá ẹ o ẹ má mú orúkọ burúkú wálé ọ̀tọ̀ ní pé kán parọ́ mọ́yàn kan báyàn lórúkọ jẹ́ ọ̀tọ̀ ní pé kọ́mọ yẹn ṣe nǹkan yẹn gangan orí burúkú ni ìwọ gbà ló yàn láàyò ṣáìdà Olúwakẹ́mi Odúnáyè ọmọ Fúnkẹ́ Mariam Odúèké orí burúkú ló yàn láàyò mo rí ẹ ńgbà tó ń body shame àwọn èèyàn ṣó yẹ kó máa body shame wà ní lágbájá ní skin tag tọ̀hún ní yamayama wà á ra àràbù ṣòwò léwò ṣe bí màmá ẹ̀ náà ti ń hejì ṣe bí màmá ẹ̀ náà ń hejì màmá ẹ̀ ni ìyá tó bí ẹni máa búyàn ìyá ẹ̀ ni ṣé tó bá fẹ́ yan oríṣiríṣi àràbù sára ìyá ẹ̀ ṣé kò tó yàn béèyàn bá máa má ràbù oríṣiríṣi lára ìyá ẹ̀ Fúnkẹ́ Mariam Odúèké ìyá ẹ̀ ni nítorí pé ńgbà tó gbé ìyá mi tó gbé lọ sórí YouTube tó wá online tó lọ wá búya ìyá mi died at the age of 103 orí ọ̀fẹ́ Grace tí tó possible kí àtìrandíran ẹ̀ kan má ti ní ìyá ẹ̀ gangan rẹ̀ àwọn ẹbí ẹ àwọn ló kó fọ́tò ìyá ẹ̀ pé ẹ má gbé ìyá wa à ń bẹ̀ ẹ̀yà mọ̀ pé ó bú àwọn ẹbí yín ìkan lára àwọn ẹbí ẹ sọ lánàá ó ní àǹtí ó lóun ti lọ gbọ́ ohun Kẹ́mi ó láwọn òun pè ṣáìdá ó ní Kẹ́mi ni ó lóun ló ń sọ̀rọ̀ ó ní tó bá jẹ́ òun ni tóun ṣe jẹ́ ọmọ Odúnáyè ó lóun á ṣe worse ó ní torí pé horror for horror eye for an eye ẹ̀jẹ̀ fẹ́ jẹ́ ni ó nígbà tóun wo gbogbo iṣẹ́ ibi tó ṣe lórí YouTube ó lóun wà shock gbogbo nǹkan tó ń sọ sí mi ó ní that's Kẹ́mi talking ó ní àǹtí máa ṣe jù bẹ́ẹ̀ lọ ó wá ń bẹ̀ mí ó ní ìyá Súwàrà ó ní mi ò fẹ́ mọ̀ bóyá àǹtí ẹ o bóyá adopted mother o the same way tí mi ò mọ̀ ẹ́ rí tí mi ò rí ẹ rí tó dẹ̀ ní pé orí burúkú tí o yàn láti ìdílé yín òun ló fẹ́ wá máa fi kanlẹ̀kùn tèmi wọ́n ní so èmi náà ready láti kó everybody so tó bá dé court wọ́n á gbé ohun tí wọ́n ṣe jáde do I know this person ènìyàn tó wá náà sọ fún pé àwọn ẹbí títí ẹ̀ náà rí family for family. You do go to the extent of attacking my children. Ìwọ tó ní ọmọ special need. Ọmọ ọdún mẹ́rin márùn náà ni ò lè dátọ́. So inú gbogbo inú cupboard yín á kún fún cobwebs, ìdọ̀tí. But you find it so easy. So easy to blackmail, slander, and defame others online just because you are under a veil. You're covering up. You believe we can never unveil you. And now that you have been unveiled, now that your family members have been unveiled, how do you feel? She energy tell me if you take care in, if you take care in, because me ò jí sọ̀rọ̀ ya o. Tí rí mi bí ọmọ tẹ́ pé àbí bí ẹni tẹ́ pé tẹ́ bá ń bú ńjọ́ kan, ó máa break down, ó máa ro, ayé máa já. No way, not me. Come on. I'm used to it. I'm weathered for such. Well wired for all the challenges. So nothing hits me hard, I bet you. Ọlọ́run mi ò ń jí sọ̀rọ̀ yín mo kàn máa ń rẹ́rìn ni. Tí máa ra àwọn olórí burúkú yín mi, tẹ́ máa ń sáré lé mi lékìkẹ́, this one, àjẹkù ọba wọn kan. Táwọn ìyá yín, táwọn náà bá jàjẹkù ọba. Táwọn àǹtí yín, tẹ́yin fúnra ara yín bá rí àyè tẹ́ lè fi jàjẹkù ọba. I'm sure pé ẹ sáré lọ fẹ̀mí yín di àjẹkù yẹn mind.
ẹ jẹ́ ká sọ pé that is what it is. Àwọn ìpínlákùn ìran yín, àwọn ìyálákù ìyá ẹ, àwọn ìpínlákù ìyá ẹ Fúnkẹ́ Mariam Odueke tọ́n bá ráyè irú èébú tó ló fi ń bú mi yẹn, àwọn náà máa ṣe. Wọ́n á tún ṣe jù bẹ́ẹ̀ lọ́wọ́ ti pàápàá. Ṣé side chic nìkan lẹ pè mí ni? Kọ́nà ráúráú, in fact ìyá ẹ lè wà nú gọ́tà chic pàápàá pé ìwọ ń tiẹ̀ máa gbénu gọ́tà not just on the side. Ó tún possible. There are things that don't get to me like. Ẹ fẹ́ mọ story mi gangan ni story tán gbé lẹ́yìn lẹ́nu nìyẹn yẹn máa gbé yẹn káàkiri kémi máa jayé orí mi lọ. Story ò dá. Wá dúró ilé ọkọ tó lórí burúkú ẹ̀ wò gbé sí ayé ẹ̀. Nígbà tọmọkùnrin yẹn ti já ẹlẹ̀, wá dúró ọmọdún mélòó ni ẹ́? Ọmọdún mélòó ni ẹ́? Olórí burúkú má ṣàǹfààní Saida Kẹ́mi. Ọmọdún mélòó ni ẹ́? Wá dúró ìpèníjà tó ti ní láyé ẹ̀ bẹ́ẹ̀ ò yé ṣe bí ṣe. Kò sí bó ṣe fẹ́ pamọ́ re sáyé. Kò sí bí nǹkan tó dá ṣe fẹ́ jáde látara ẹ̀. Bírú ẹ náà wọ́n máa rí ẹ lọ́dún mẹ́ta ike náà ló máa padà tún wá dì síkùn bí tọ̀gá ẹ tó máa de rọ́bà mọ́bẹ̀ tó bá ti dáràn tán tó fẹ́ dọ́jì fáwọn ọlọ́pàá wàá máa ti ké káàkiri ni olórí burúkú olóyún akẹtẹ̀